Inti a fe bara wa so ohun na ni bawo ni a se le ma se iwosan pelu ofo ti sharia ntan pe lofo ti sharia ki n se ofo ti awon babalawo o yato nti nje ofo ninu yoruba ohun na ni ntan fo jade lenu ofo ti sharia yi ohun na ni bi alquran abi awon adua to wa lati odo anabi wa muhammad eke olohun ati olohun ko ma ba alquran yi abi adua sunnah anabi wa muhammad yi ta fo jade lenu tin se ofo ti sharia bawo la se le ma fi se iwosan ohun ni ti a fe bara wa so akoko kakoko lo mo pe nu ke tolorun ba se fun gbogbo awo eru e ohun na ni pe kini gbogbo aisan yo wu ko le ma se wa papata gbogbo e lo logun gbogbo e lo ni wosan a le mo a je le ma mo sugbon gbogbo nti olorun ba da pata ni aisan na lo ti se kini lo ti da ogun ti o ma wosan lo ti da pelu e ninu awon to wa fi n da ju na awon ogun abi awon nkan teyan fi n se wosan ohun na ni awon ofo ti sharia ofo ti sharia yi ohun na ni alquran abi awon adua to je ti sunna nabi wa muhammad eke olohun ati olohun ko ma ba yi to wa fi n tobi julo ninu gbogbo ofo papata to je ofo ti sharia ta nwi abi ofo ti islam ta nwi yi to fi n tobi julo ninu gbogbo e ti o si nkan kan to ba ohun na ni kini alquran alkarim kiyan ma fi alquran se ofo si nkan kiyan so alquran din teyan ma fo jade lenu si aisan to ba nse eyan apa bi taisan yen ba tin se eyan kiyan ma se si eleyi ohun ni iwosan to fi nsanfa ni julo fun gbogbo aisan ara palapata ati gbogbo aisan emi alquran ni oga gbogbo iwosan teyan le lo si pelu yonde olohun oba to pe kini olohun baba leke lo ti sunnah alquran bayi wi pe wa nunazzilu min alquran ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin wa la yazidu dhalimin illa khasara oni alquran to won olohun oba nso kale yen to nso kale yen o o nbe nnu e nti o ma je iwosan fun gbogbo eyin mu'minin baba pata o si nbe nnu e nti o ma je ike fun yin gbogbo ta nso kale yen fun eyin mu'minin yi ko le salekun kankan fa won alabosi ko sabosi ko si alekun kankan ti o se si won lara to ju kini iparun lo sugbon eyin mi ni yo ma se ke fun yin yo si ma se kini yo ma se iwosan fun yin ninu awon ofo ta wi to je ti sharia to je ti anu alquran yi ninu e ohun na ni kini suratul fatiha kiyan ki suratul fatiha si nkan to pe laye anabi wa muhammad omo kunrin kan nkan kan san ti won to san to ndalamu ti o ri iwosan si ninu awon lagbawa gba ti kini si sele si ikon awon sahabi anabi wa muhammad to ko re nje abu sa'id al-khudri o si sumo o si ke suratul fatiha sibe akunrin si le o se kini o si lalafia lese kese bo si lalafia on ba lo so fun anabi wa muhammad anabi wa muhammad si fi rin le o wa so fun sa'id al-khudri bayi wi pe abu sa'id al-khudri o wa so bayi fun pe abawo lo se mo pe suratul fatiha ofo ni bawo lo se mo eleyi on la koko so suratul fatiha nu awon ofo to je nu alquran al-karim teyan le ma ke si iwosan ti le ma ke si aare to ba nse eyan ohun ni alakoko niyan elekeji ohun na ni kiyan ma fi awon almuawizat kiyan ma fi se ofo ki lo nje awon almuawizat ohun na ni suratul ikhlas ati suratul falak ati suratul nas awon sura meta won yi eyan le ma fi se ofo ti won ma ke si nkan to ba nse eyan tori pe kini ni aye ya annabi wa muhammad sallallahu alaihi wasallam annabi je eyan kan to se pe ni ti nkan kan ba nse tabi to ti nkan kan da alamu lara o je n to ma nse kini to ma ke awon sura mele tata kai yo ara ke sowo yo fe yo tu ito ye ye o si owo yo si se kini yo si fi owo yen yo fi pa ara e annabi ma nse be doju aye so bayi ohun ni elekeji niyan ni awon ofo ni alquran to da teyan le ma se ofo sise ta wi o ni majemu alakoko na awon majemu ofo sise ohun na ni pe kini kiyan ni ade okan pe anfani ofo ta fe ke yi ti se alquran yi abi adua to je ti sunna yi anfani e odolohun ba ni o ti wa odolohun ba ni anfani o ti wa ofo yi o le sise ayafi ki ase olohun ba se kini kogun eyan ni ade okan be alakoko ni elekeji ofo teyan fe ka gboro je ofo ta gboye ko gboro je awon ofo to ye pe ni agboye to ye pe oruko awon nkan ta agboye bi oruko alejo ninu abi nkan ko gboro je be agboro se kini agbodo gboye elekeji ni eleketa ofo yi ko gboro je n to ma ya pa sharia to ma ya pa sharia islam ofo gboro se kini ko gboro ya pa bi kiyan ma lo wa iran lowo pelu alejo nnu gbogbo nta wi ti e ba ti lo wa iran lowo lodo alejo nnu e bo lo nse pelu olohun niyan o ti dele bo niyan so eleyi ofo ta ba fe ki ko gboro ya pa sharia islam to pe kini anabi wa muhammad ike olohun ati olohun ba ko baba o so bayi pe ko sin to burun bi ofo ko sin kankan to burun be ti o ba ti lebo nnu
ti o ba ti si ebo ninu ofo yen bi ka mo ba ran lowo pelu alejo ninu abi awon isu abi awon nkan ti o da gbogbo awon nkan woyi ti o ba ti sinu ofo ta nse anobi ni ko sin to buru nbe en to ba wa je alaan re gan fun re ta re nse ohun na yo ma shadua fun re gege bi anobi wa ayuba sese yo ma shadua fun re yo ma jire be so olohun ko olohun olohun takun fun mi son gege bi anobi wa ayuba sese pe ti ni alquran anobi so pe to olohun ba so pa wi pe wa ayuba is na daraba wa anima saniyadu wa anta arhamur rahimin anobi ayuba ohun na se kini o jire be so olohun gba ti kini ta re nse so an to ta re nse na ohun na yo ma shadua fun olohun ni yo si pe en to ba mo ko yi kini kon wa se ukia abi ofo kon se fohun alare ta wi yo gbe owo are sibi ti eta ero yen ba wa lara ibi to ba ndun lara abi ibi ti nkan kan ba ti ta abi ti nkan kan ba ti gun yo gbe owo are se kini yo gbe sibe to ba gbe owo are sibe e ofo to hun ma se nti e ohun ni pe yo so pe bismillah le meta to ba ti so pe bismillah le meta yo wa so ba wi pe a'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhir yo so ba le meje bolohun ta wi yo se kini yo so le meje ohun na ni kini to ba ti se bismillah le meta a wa se bolohun ta fe wi yo wi le meje ohun na ni kini a'udhu billahi wa qudratihi min sharri ma ajidu wa uhadhir eleyi be ni tala re lele fun re eyan na o le se ofo rukia o le se fun awon ara ile iyawo ni abomo ni yo se kini yo se fun won ton ba se kini tin kokan ba nse won eri eleyi ohun na ni pe kini Aisha tin se asiwaju wa Aisha yo na lawa ko ma ba o so bayi o ni anabi wa Muhammad iki olorun ati olorun ko ma ba ti nkan kan na awon ba n kibosi iyan Aisha bi kun na awon ara ile anabi to ba n kibosi nbi nkan kan lara pe nkan kan dun abi nkan kan anabi je n to se pe ni o ma n fi owo otun e o ma fi pa ibe yo gbe owo le yo gbe owo otun yo fi pa yo wa so bayi wi pe adhi bil bas rabban nas washfi anta shafi la shifa illa shifauka shifaun la yugadiru sakama anabi ma n se adua bayi o ma n se si awon lara ti nkan kan ba n se awon en to n sare àwọn tó lọ bí aláàárẹ̀ wò tó lọ ń bẹ̀ẹ́ wò pé a ẹ pẹ̀lẹ́ o ẹ pẹ̀lẹ́ o àwọn náà nínú tó dáa jùlọ òun náà ní pé kí ni kan ṣe àdúà fún aláàárẹ̀ tó lọ bẹ̀ẹ́ wò àdúà tó bá ṣe fún aláàárẹ̀ tó lọ bẹ̀ẹ́ wò yẹn nínú èyí tó fi ń ṣàǹfààní fún jù nínú tó fi ń ṣe àǹfààní jù nínú ìwòsàn òun ni kí ni kí ẹni tó lọ bí aláàárẹ̀ wò kó ṣe àdúà fún torí pé anabi wa Muhammad èké ọlọ́run àti ọlọ́run kó máa ba ó sọ báyìí wípé kò sí mùsùlùmí kan tó máa lọ bẹ aláàárẹ̀ wò ó wá lọ bẹ aláàárẹ̀ wò yẹn aláàárẹ̀ tó lọ bẹ wò yẹn kò ń ṣe pé ọjọ́ kú ẹ̀ ti tó o kò ń ṣe pásítọ̀ ọlọ́run kọ pé yóò kú ó ti tó tó bá fi débẹ̀ tẹ́ni tó lọ bẹ wò yẹn tó débẹ̀ tó sọ báyìí lẹ́ẹ̀meje kí ni nǹkan tí ó sọ rúkìá tó ń sọ òun náà ni kí ni as'alullah al-azim rabbal arsh al-azim an yashfiyak ko so gbolohun ta wi as'alullah al-azim rabbal arsh al-azim an yashfiyak ko so gbolohun ta wi ko so be lemeje to ba fi so be lemeje ontohun yen yo se kini yo lalafia pelu gbo olohun ti en se pe asiko ku e ti to yo lalafia fun di eleyi gbogbo wa mo mi ni ododo e je agbiyanju ka dun ni mo rukia to je ti sharia iyen ofo ti sharia ati awon adua to je ti adua tanabi ike olohun ti olohun ko ma ba ton gba wa latodo e pe àwọn àdúà nẹ́bì ni ká dún ní mọ àti rúkìá àti sẹ̀ríà àti nàìjíríà qur'an ká dún ní mọ tó gbogbo kíni ta wí ìyìn tó fi ń lálàáfíà jù òun ló fi ń ṣàǹfààní jù nínú ìwòsàn òun ló fi ń ṣe kíni ló fi ń ṣe àǹfààní jù nínú àwọn oògùn àbí ìwòsàn téèyàn bá fi ṣe ìwòsàn ká wá lọ mọ bákan náà pé kíni ìwòsàn ta wí yo ọ̀dọ̀ ọlọ́run ọba ló ti ń wá ìwòsàn wà látọ̀dọ̀ ẹnì kankan tó ṣu kíni tó ju ọ̀dọ̀ ọlọ́run ọba lọ gẹ́gẹ́ bíi ànábì wa ibrahim bó ṣe fi rinlẹ̀ bó ṣe sọ báyìí wípé wà ìdá mọ̀rẹ́tù fáwọ̀ yẹ̀ṣfì tí bá fi lè ṣàìsàn ọlọ́run ọba ọba lẹ́kẹ́ ọlá òun ni ó wò mí sàn kọ́lọ́ máṣàwò gbogbo àsàn ibi gbogbo àrẹ̀kárẹ̀ tó bá ń ṣe wá.